wọ́n ti ní ká mọ́ rí iṣẹ́ mọ́ ọmọ wọn ní ń dáṣẹ́ lẹ̀ lóde irọ́ ní ń pa fá o yúùtì tí wọ́n wí yúùtì mẹ́ta ní bẹ Nàìjíríà yúùtì mẹ́ta ní bẹ Nàìjíríà yúùtì kan bẹ olówó ló bí wọn àwọn ní ń dápò dúró lẹ́dẹ̀ àwọn yẹn ò ní pọ́blẹ́mù yúùtì kejì wà àwọn nìyà ń jẹ wọ́n kàwé tán wọn ò ríṣẹ́ mo sì níbi tí wọ́n lọ àwọn tó wá kéré yúùtì kẹta àwọn ti ya mugbó yúùtì náà gbogbo wọ́n ti ya dáradára wọn ò gbádùn kankan ẹ̀wá ní yúùtì lẹ́yìn yúùtì wo lè ń jà fún àwọn yúùtì wọ̀nyí ṣé ẹni tó kẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ mú lẹ́rú lè ń jà fún ni àbí amugbó àbẹ́ sọ pé ń jà fọ́mọ ti yín tó ti lọ́jọ́ iwájú kan tó fojú dé bọ́mọ wọn bá kẹ́kọ̀ọ́ tán lábúrọ̀dọ̀ ọmọ wọn ò lè kẹ́kọ̀ọ́ Nàìjíríà bọ́ bá kẹ́kọ̀ọ́ tán lábúrọ̀dọ̀ báyìí bí ó ṣe jẹ gọ́fúnà tó bá dé ni wọ́n mọ̀ sọ fún gómìnà kan ń bẹ ó gbọ́pọ́n àmọ̀ fún ọmọ rẹ̀ kí ní ló ṣe o iṣẹ́ kan dáadáa ló ṣe o oníkọlọ sọ pọ́n àmọ̀ wọn gba billions of aráàlú wọn kò lọ ó níyàwó rẹ̀ ọmọ dá fún fọmọ sùkú wọn gba billions of naira aráàlú wọn kò lọ gbogbo ẹ̀ fẹ́ẹ̀lì kí ibo ni tiwa ó wà já sí nígbàtá àbárẹ̀ tí ọba ní takò wọn ẹ̀tí ẹ lọ jẹ́ alátakò ẹ lọ sí aṣojú alátakò nígbà bá yá yìí náà dà pàṣẹ ọlọ́bọ̀ ṣàánú wa ọlọ́ṣàánú wa ó bá pẹ́tẹ̀ tí ń ṣàtakò nílé ìgbìmọ̀ tó bá jẹ́ pẹ́tẹ̀ tí ń ṣàtakò nílé ìgbìmọ̀ nígbà bá yọ́ dà láṣẹ ṣejú wa náà la fi rí àti àlọ́ ṣàtakò tí wọ́n jẹ́ minority ọ̀pọ̀tá náà tó fi di majority bí ìkẹ́lẹ́ ìgbè bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ kéwú tẹ́ tí ìmọ̀ tẹ́ mọ́ fi kí o yí ṣe ìmáàmù dépò tẹ́yìn ó tùká mọ́ ilẹ́yìn ẹ lọ gba òṣèlú